tó ẹ̀yin ọmọ yìí dá. àwa ń bí. tó lónìí òní ọjọ́ Wednesday tí Yorùbá máa ń pè ní ọjọ́rú òun náà ni a máa ṣe ètò wa báyìí. A ti sún kúrò ní ọjọ́ sátidé tí ó jẹ́ ọjọ́ àbámẹ́ta. Ṣé ẹ mọ̀ pọ́jọ́ àbámẹ́ta là á ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ọjọ́rú tí ó jẹ́ ọjọ́ Wednesday ní èdè ìbò òun náà ni a máa ṣe ètò wa báyìí. A ti ní àǹfààní láti lọ sí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ tí a wà yìí. Àwọn bíi orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Benin Republic ẹ̀yún ní Cotonou, orílẹ̀-èdè Togo ní Lomé, àti náǹfààní àti lọ sórílẹ̀-èdè Ghana. Bẹ́ẹ̀ náà la sì ti gbéra tàtàṣàṣà àti lọ sí Côte d'Ivoire, a sì ti lọ sí Kenya. Gbogbo àwọn orílẹ̀-èdè yìí láò mọ̀ mú àwọn kọ̀ọ̀kan ọ̀jọ̀kan ètò wá lórí àwọn orílẹ̀-èdè yìí àti nǹkan ìṣẹ̀ǹbáyé orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè márùn-ún bíi mẹ́fà yìí á mọ̀ mú àwọn ìtàn nípa ìṣẹ̀ǹbáyé ìṣẹ̀ǹdálẹ̀ wọn. Àwọn alálẹ̀ wọn ṣe mọ̀ pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní tiẹ̀. Bí Nàìjíríà ṣe níbẹ̀ ni Benin Republic ní. A sì ti ṣe àwọn iṣẹ́ ìwádìí kan síwájú àti síwájú sí i. Lẹ́yìn tó jẹ́ pé a mọ̀ mú wá sétí ìgbọ̀yìn tó jẹ́ pé àwọn nǹkan àrà mẹ́rìírí, àwọn nǹkan gbáǹkọ́gbì